òkìkí àtúntò bẹ́ẹ̀ lọ ọba náà lára wa. Ìwọ́n wo dọ́kítọ̀ sáyẹ́ǹsì ní Òṣùpá ní wọ́n ní gbogbo fún wọn. Ọba ẹni gbádùn àwọn ọba tó níwájú lẹ́ni náà kí n tó àwọn òtítí mọ́lẹ̀ ra. Àdúrà orílẹ̀ àti ìmọ̀lẹ̀ fún gbọ́dọ̀ bẹ́ẹ̀ sí ní ìmọ̀lẹ̀ òyìn lọ. Gbọ́dọ̀ lẹ́nu bẹ́ẹ̀ sí ní ìmọ̀ òdúgbò. Ọmọ Jésù lọ́rùn ẹ̀fọ́ abẹ́sí àwọn ọmọ yín jẹ́nẹ́rẹ́lì yàtọ̀ fọ́ba àtàtọ́bẹ̀ òṣùpá tí ní lára abẹ́ka àwọn ọmọ yín ajẹ́ àmì wáyé ti ìrètí ìmọ̀lẹ̀ ẹ̀lẹ́sọ̀rọ̀. Ibẹ̀ náà pé ìdá àkọ́jọ ìwọ lọ fún wa. Ọmọ ní kí ló yà ní bòrò pé ta ló ní ìlú ìjà gbogbo wa láti ọ̀rọ̀ ìlú ọ̀rọ̀.